Síónì o, ìlú ayọ̀, Jerusalem o, ìlú ògo. Àfìgbà tí yẹ ojú mi bá rí o, kẹ́mi tó gbàgbé o, ọgbọ́n ìyà tí mo jẹ o. Síónì o, Síónì o, Síónì o, ìlú ayọ̀ o. Ebi ń pa mí kò sí níbẹ̀ o. Ọ̀rẹ́ mi sá gbogbo pátó bá lè sá o láti dé ìjọba àwọn tó dé sí òní pẹ́ dé mọ́. Tí wọn náà bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ayé ìsìn, wàá mọ̀ pé òpin ayé ti gbé. Kí la wá ilé ayé máyà? Kí ni nǹkan tá à ń wá gan tá à ń kí ló sọnù tá à ń wá? Ẹsẹ̀ mẹ́fà ní gbogbo ẹ̀. Fi ayé ẹ̀ fún Jésù lónìí. Bẹ́ẹ̀ ni ibi ìsinmi, ìjọba Ọlọ́run ní ìsinmi wà, kò sí láyé rárá. Àtìkún àti àlejò lájẹ́ láyé. Síónì o, ìlú ayọ̀. Ebi ń pa mí kò sí níbẹ̀ o. Ara ni mí kò sí níbẹ̀ o. Orí ń fọ́ mi kò sí níbẹ̀ o. Ẹ̀dọ̀ ń dùn mí kò sí níbẹ̀ o. Kò sí kú níbi tí à ń sọ yìí. Rí i dájú pé o débẹ̀. Sa gbogbo pátó bá lè sá. Pa ìgbé ayé ẹ̀ṣẹ̀ pàtì sí ẹgbẹ́ kan. Kí o bẹ̀rẹ̀ sí ní wá Olúwa ní ìwà Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pé nígbà tó wà nítòsí. Àkókò tó lè wá Ọlọ́run rẹ o. Nígbà tí o sì wà ní ìgbà èwe. O sì lókun àti agbára láti sìn. Síónì o, ìlú ayọ̀, Jerusalem o, ìlú ògo. Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ pé ayé kan wà lẹ́yìn ayé yìí? Àbí o ronú nípa ẹ̀rí pé tá bá kú níbo là ń lọ? Ojoojúmọ́ lèèyàn ń kú. Ǹjẹ́ o ti múra fún ilé ológo? Ṣé tó bá kú lónìí ṣé o rí Jésù kó tó rí ikú? Ṣé o ti ní ìrètí ayérayé pé o lo ayérayé pẹ̀lú Ọlọ́run? Àkókò tó lè ṣe àtúnṣe leléyìí o, ọ̀la lè pẹ́ jù fún un. Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè nígbà tí ó wà nítòsí. Olúwa ní òun fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tòun fẹ́ ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo wá pẹ́ẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé kó lè ní ìyà nípẹ̀kun. Mo fi Jésù lọ lónìí. Gba Jésù sínú ayé rẹ̀ yóò sì gbà ọ́ là àti òun àti ará ilé rẹ̀. Kò ní fi ṣe irú ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó ti lè máa gbé tẹ́lẹ̀. Ọlọ́run yóò gbà ọ́ pátápátá. Jerusalem tọrọ lórí mi ìlú mi, ilé mi bí bá kú ẹkùn ìbùkún mi pariwo ibi ayọ̀. Ìgbà wo lèmi ò rojú rẹ̀ Ọlọ́run mi? Nílé ológo nínú ilé rẹ̀ a ò ní wá ẹ̀mí àti ẹtì níbẹ̀. Olúwa yóò ka ẹ̀mí àti ẹ̀yẹ gbogbo ìwà búburú tó wà lọ́wọ́ Olúwa máa gbà sọnù. Á tún wá ṣe, á sọ wá di tiẹ̀ pátápátá. A ó sì bá jọba ní ìjọba ayérayé lórúkọ Jésù.